ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi jíde kò sọ̀kọ́ ni orúkọ mi pẹ̀lú mi nínú ìrìn àjò yìí ni Kẹ́mi Afọlábí. Wàyí o, mo fi àsìkò yìí kí wa mú rògbòdìyàn ti coronavirus tó gbáyé kan yìí. Àfi kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Àrùn burúkú yìí kò yọkùnrin sílẹ̀ kò yóbìnrin sílẹ̀. Ṣé mo wípé àfi ká tẹ́tí ká gbọ́n sí ìlànà àti òfin tí àwọn aláṣẹ wa àti àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ètò ara tí wọ́n gbé kalẹ̀ fún wa. Ìkíní. Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká rí dájú wípé à ń fi ọṣẹ àti omi fọ ọwọ́ wa ní òòrè. Ká dẹ̀ rí dájú wípé a ní sanitizer jálà nínú ilé wa ni o, níbi iṣẹ́ wa, kódà inú mọ́tò wa. Ẹ má ti ọwọ́ bẹnu, ẹ má ti bọ́ mú, ẹ má tọwọ́ bọ ojú torí àwọn èrò tí àbúkù yìí ń gbà wọlé sí wa lára nìwọ̀nyẹn. A kì í bá a mọ̀ tẹ́ ẹ bá wa fẹ́ wúkọ́ ẹ̀yọ orúkọ ẹ̀ ká fi bọ ẹnu wa ká tẹ̀ nípa aṣọ síbi tí ó yẹ ká sọ sí. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ tí a bá fẹ́ sí Kẹ́mi kí náà ṣe ní ká sí. Ẹ má jẹ́ ká sí ọwọ́ nítorí pé àti ọwọ́ wa ni àwọn àrùn kúkú yìí gbà wọ ara wa. Ilé ìfowópamọ́ Ecobank tó gbalẹ̀ sí ilẹ̀ Áfíríkà ni wọ́n ní ká mú ìkéde ìwáko yìí wípé ìgbọràn. Ó sàn ju ẹgbọràn lọ. Oga, oga, cover your mouth or make you sneeze for your elbow. Make you not carry virus give people o. Na Ecobank say make we dey stay safe. Ecobank, the Pan African Bank.